rántí ẹ̀ sí bí. Gbogbo ìgbàkígbà tẹ́ ẹ bá ti rántí ọjọ́ bí inú yín á máa dùn ní. Ẹ ṣe fọ́mọ. Ẹ ṣe fọ́mọ ọmọ. Àwọn tá a gbàdúrà fún yín náà, àwa náà ní sọkún lórí. Ìgbéga máa dé bá yín. Bẹ́ẹ̀ ló máa rí. Mo ti rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hold on. Lórúkọ Ọ̀tẹ̀ àti ìdílé ẹ̀, kí ló fẹ́ fáwọn lọ́jọ́ bí ẹ dìde? Kò sí ètò kéré jù 500, 200. Ó yá sọ, èlò? 1,000. You? 1,000 you? 1,000 you? 1,000 you? 1,000 you? You? 2,000 you? 1,000 you? 1,000 you? 1,000 you? 1,000 you? Okay. 10,000.